tá a bá pòkùn pópó alàyè yan dáhùn. Oladimeji Aloba ìwọ ni mò ń ké pè dákun jẹ́mi ní o Mohbad. Tí ìrìn jìnnà ṣáájú lé ọ̀run torí rẹ̀ mo fi ń ké pè ọ́ lọ́jọ́ òní. Èǹperí rẹ̀ fún ti bí bojúwẹ́lẹ̀ kó dá mi lóhùn. Mo kọ́kọ́ fẹ́ kó o mọ̀ wípé tẹrú tọmọ tàgbà tọmọdé lọ́kùnrin lóbìnrin ní ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn rẹ̀. Ikú àìpé ọjọ́ rẹ̀ dùn wá gidi gan ni ó wọnú egbò wa sẹ́. Gbogbo wa pátá la sì ṣetán àti jà fún ọ torí náà fọwọ́rọ̀ yá ọ̀làgbàlà ní. Ṣùgbọ́n mọ́ sàsùnpìyè torí ṣíṣe kù. Àṣòṣà kankan ṣùgbọ́n gbogbo ayé pátápátá ló ti panupọ̀ tí wọ́n rò rẹ̀. Èyí ló jẹ́ kí n ké pé ọlọ́jọ́ òní Mohbad ó ti yá gbéra jáde ọ̀dára. Gbónúgbó èkádùn kẹ́nikẹ́ni tó bá lọ́wọ́ nù rè ó mọ́ kádùn. Àkànàmọ̀gbé káṣù gbogbo wọn pátápátá ni káṣù. Òfò wa lórí ẹ̀fọ́ ṣe onígbòwò ṣe lẹ́yọ̀ kan tọmọtọmọ. Ìran láti tójú yẹ kó ìran ní tójú yẹ wẹ̀jẹ̀. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú Mohbad kí wọ́n mọ̀ ṣán kí wọ́n mọ̀ dànù. Oladimeji tógun ti jà. Àṣírí àwọn lọ́wọ́ nù yóò gbọ́dọ̀ mú sí gbọ́dọ̀ nísinmi. Òkú ọlọ́run sùn ìmọ́lẹ̀ júwẹ́ ṣàbò lórí ọmọ fi sílẹ̀. Ó dárìnà ó dojú àlà ó sọ̀run rí. Ìmọ́lẹ̀ ti wá padà rí ayé ó sì òmìnira. Ẹni bá wá kú mọ́lẹ̀ mọ́ ẹni tí ń sunkún ariwo lásán ní pa. Ẹ jẹ́ ká parapọ̀ jà fún mọ́lẹ̀ kí ẹ ò mọ́ bá ìgbé. Ẹ jẹ́ ká gbogbo wa ládágbádá àti dẹ̀dẹ̀ lọ́jọ́ ẹni tó kàn láàmú.